ó gbà kán níbẹ̀ orogún níbẹ̀ aníwúrà ọba obìnrin òtúbọ̀ ọ̀tàbá ọlọ́ọ̀lú lé ara rẹ̀ ṣẹ̀gẹ̀ṣú olùtí èkó ọ̀rọ̀ lọ́nà yé kárẹ̀ bomure kọ́ lóní o èyí mi kè yé o èyí mi kè yé èyí mi kè yé o títù ọ̀rọ̀ ọmọ inú bú apayé ọjà olùgẹ́ ẹ̀dáná olóòrù ètò gbóṣèṣà olùkú rẹ̀ abòrin gbàgàdà abòrin gbọ̀nà ọkùnrin sálúbọ̀ ọláìrè ègèdè ṣẹ̀gẹ̀ṣú olùtí èkó ọ̀rọ̀ lọ́nà èyí kárẹ̀ bomure kọ́ lóní o omure olóní o kárẹ̀ olúbọ̀ ọláìrè ègèdè òdòlè yìí máa pè é tó wáyé. Ndekwa ego nige. Tọ́ba ní ìbéèrè kẹ́pẹ́ ká tọ́ ló máa bọ̀. Ìyá jókòó sí yàrá. Ẹ máa pè ní ìyá. Ok. Ìyá àgbẹ̀ sọ pé yèyé àbí ìyá. Yèyé. Yèyé, nígbà tí a sọ̀rọ̀ nípa wọn last, mo kàn fẹ́ mọ̀ pé á tó bí ọdún bíi mélòó sẹ́yìn tí èyí gan farahàn bí alágbára yìí. Ó ti pẹ́ o, ó pẹ́ kó ti farahàn bí alágbára èèyàn nílùú. Ìran ìlú gan ba bẹ́ẹ̀ nítorí pé àwọn ọmọ ilẹ̀ ló tẹ̀.